lani ke abiola pela mo wa la wa mi bayi fun ayeye ikeyi fun dejo tun fulu ti gbogbo wa mo si aderin ko senu comedian ni and dejo was a wonderful person e to je pe atapa to mode lo nba se ko ki ja ko ki binu ṣugbọn wo ọlọrun lati je pe asiko to dejo de bus stop te lo se bole because awon ma wo pe on ti ku nkan ti ku ko se ni ti o ni ku gbogbo ala dagbada ku to ka lu pa de bi to ba ti fe to pa so pe lale yin si ogoro eyan lo ti lo nbimo lowo lowo bayi lale yi aimo ya won to n gbe story je pe won ti tun won sunkun le won bayi so o wo ọlọrun be ni mo wa fresco yi mo fi n ro awon ebi e awon omo e mo fi n ro won wipe nkan ti baba won o le se ọlọrun je ki baba won se fun ju be lo ki koko ma se ebi e ko ma sare awon ta tun wa je colleagues ta je osere egbe ta tun je family in other way round ki ọlọrun le bi ma re ko tubo duro sawa naa ka ma riru eyi mo laarin wa en to ba ma koko dagba ko jarugbo e se gan ni thank you very much lẹẹkan si orukọ mi ni Aliaju Ayeye Olanike Abiola Pela thank you very much I appreciate ẹkalẹ mo ẹkalẹ o to fana won ti won ti mo bi e se je e ba mi da orukọ mi orukọ temi ni Pamilerin Samiat omo Adetokun Bomakinde mo ka tete gbe dandu ni ti ogbe bawo lo se lara yi ba mi lokan je pupo tori mi o se nigbagbo pe o ma pada ku tori are ranpe lo se but bolo se fe ni e ngbe ti da de bola ni kile da mi so ni pa o baba mi je eyan dada si gbogbo ara adugbo o fe pe ko ma jeun ko sa ti satisfy gbogbo ara gbogbo eyan to ba wa ni saka ni e ko ki fe ki kokoko ko fe ki anybody to ba wa la around there ko ma banu je ko ma fe je ki inu everybody do a lot of things mo le so nipa awon boko sa koko eh to ninu ko ti dadi ni ma se ni te le pa ni te ba wa so te ko ma wa ti da dadi ni ka lo ya ni okay bi lojo toni ko ti e se lojo toni 8 days won see that mi ba wa laye emi atawon aburo mi si san loni pe ah kani dadi mi wa lari ba se da na nu kitchen dadi mi ti ma wole o ti ma ba wa soro pe ah e ku se o ki le fe se ki wa assist o ti ma pa wa lerin gan gbogbo e sa ba wa lokan je sa kọlọrun ko ba mi dari ese won ji won tori mi o le so pe won o se kọlọrun ba mi dari ji won kọlọrun de ba mi te won safefe rere kọlọrun ma fi iya to wa nu sare kọlọrun ma fi gba mi je won kọlọrun ba mi fi adura ta n se fun won ko ba mi fi we ese won mo. Àwọn tó ń ṣe ilé náà tí wọ́n ṣe ìrántí kí ni àdúrà yìí fáwọn tó ń ṣe ìrántí. Ọlọ́run ò ní jẹ́ kí ikú tó yáwọ́ kó pa àwọn náà. Kọlọ́run bá mi dárí jẹ àwọn kọlọ́run ṣàṣàánú fún gbogbo wa. Kọlọ́run bá mi bless wọn. Orúkọ tèmi ni Adétokun Bọ̀ Pamílẹ́rin Samiat ọmọ Dẹ̀jọ́ tó fúlu third born. Orúkọ mi ni Deborah Odekunle tí gbogbo èèyàn mọ̀ sí Queen Debbie. Bí àbúrò ni mo ṣe jẹ́ sí wọn bí bàbá lọ ṣe jẹ́ sí mi èèyàn gidi dẹ̀ ni wọn èèyàn pàtàkì ni wọn. In fact ó yà mí lẹ́nu gan mo ò tí believe pọnku torí nígbà tí wọ́n sọ fún mi pọnku mo ní rárá pé kò ń ṣà wọn because ó bá mi lójijì gan. Lójú àti wọ́n wà láàyè kí lè dáwà sọ nípa ìwà wọn. Mi ò lè ka tán. Dẹjọ́ tún fúlù jẹ́ èèyàn kan tó jẹ́ pé onísùúrù ni wọ́n. Wọn ò kí ń bínú rárá. Ẹ máa tún wò pé ṣé irú ènìyàn wo leléyìí tí ò kí ń bínú takàn máa ṣẹ̀ tí ò kí ń bínú because wọ́n máa ń mú gbogbo nǹkan simple ilé ayé wọn simple gan-an. Mo dẹ̀ ti mọ̀ wọ́n ń sìn ó ti pẹ́ gidi gan-an. Ọmọ wọn gan-an tó jẹ́ last born wọn tó jẹ́ òkìkí.
o kere gan gba yen o kere gidi gan imoran omo ti won fi sile adura mi ni pe kolon ba mi wa pelu won latori junior sami okiki ati egbon won patapata kolon ba mi wa pelu won kolon ba mi dabobo won gbogbo asise won kolon wa ba mi pare kolon ba mi wa pelu awon omo kini moran ni fun awon omo imoran mi fun awon omo ni pe kon se okan kon ma ja kon ma je ki esuko wo arin won imoran mi niyan mo dupe lowo won gidigidi gan o olohun a de ma ba mi wa pelu won ile ise won ni jona oke oke no ma ma lo won ni rele laye laye oruko mi ni debora odekunle si gbogbo aye mo si kun debi ise ya oruko ti se mi ni gani o kodri ti o gboyan mo si job of theater ake no sheki job of theater na ni idamu ogbo theater un na ri o ju bayi lo ah e ye ki ko so wi pe mo ko pelu polohun ta dara pe olohun si je wa le aye ki wa se last respect fun mi gbo lo so tori pe dejo omo e awon to sumo n gbadajo sun dajo nji ta jo wa won mo ni somolu lati bariga gbogbo gba ti gbogbo gba to no kuta yan pe mi mo so pe mi lo n pe mo ni kile yin so yi leyin pe mo wa confirm ti wa para wa ri pe it's come true it's very painful but ko si gbata le se si o de bus stop on lo bo leyin sugbon ko lo ba te si afefe re gbogbo awon omo iyawo ore ni ebi ni ko lo ba wa pelu gbogbo wa awa ta ku oh iwa Sunday Mark Tokunbo Makinde de Jotun Fulu o da bi because we pastor mi kan be se boja boja re boja bi ma to ma wo pe ah mania kilo de gan ani no shake ma wo nti e se mo wi pe won n kọ awọn ẹkọ kan lara pe lemi naa fi nkan pe nkan ba se mi naa n sin kiri kan ni tori pe ile aye iya mo pata ma bọ lẹnu rẹ. Kini adura yin fun wọle? Olu mi ti gba siwaju iwaju to kọju si kọlọ jẹ ko da ẹyin to fi silẹ o pọ gan o kọlọ ba mojuto kọlọ n wọla laola wọla ku wacha ila bilali wọle azim gbogbo ẹsẹ to le ṣe ọlọrun ato ẹsẹ o ẹ ba foriji. Iná àti iná bisimilayi rahman rahim gbogbo àtàgbé tó yí kalẹ̀ àtàwọn tó gbé tó yí kalẹ̀ àtàwọn ganaisa àtàwọn tó gbọ́ tó wá àwọn tí wọ́n lè wá iná àti iná fún wọn ládé ẹ̀kọ́ lọ́mọ mi mú bá gbogbo wọn. Orúkọ tèmi ni gani kọdún ti gbé wọn mọ̀ sí no shaking job of theater ìdààmú theater yìí náà rè ẹ̀ ṣáà ti rí wẹ́ẹ́ lọ.